kábíyèsí elédùnmarè ọba lẹ́ni ọba lánà ọba títí ayérayé aríràlá bàbá ti gba gbogbo ẹni tí ò ní agbára ògbéni lìjà kẹrù òbò níjà kábíyèsí adédọyìn kúkọ yìí lórúkọ tèmi èmi lọmọ olómi méjì ọmọ àtẹkàn mọlẹkọọkan ẹkọ mímú ìka ìmú ọmọ aládé mẹrìndínlógún èmi lọmọ àròbí ọmọ àtọrẹ mo fẹ́ fi àsìkò yìí kí gbogbo ẹ̀yin bàbá ẹ̀yin ìyá ẹ̀yin ẹ̀gbọ́n àti ẹ̀yin àbúrò wípé ẹ káàbọ̀ sí orí ètò yín ètò tí ọlọ́run mi ọba tó fi òǹtẹ̀lú ètò tẹ́yìn náà sọ pé ẹ wo ẹ máa lọ kò séwu ẹ pè láṣẹ lọ́wọ́ ọlọ́run àní wára wa tì àní jọra wa lójú lọ́wọ́ yín àlejò wa lórí ètò lénìí ọ̀nà tí mo máa pín wọn sí afẹ́ tó bí ìgbà àmọ́ ẹ tiẹ̀ jẹ́ ń sọ díẹ̀ nínú ẹ̀ fún yín òǹṣeré tíátà ni wọ́n apanilẹ́rìn òun ni wọ́n sọ̀rọ̀sọ̀rọ̀ ni wọ́n ọ̀gá mi ni wọ́n ẹ̀gbọ́n mi àbúrò mi náà tún ni wọ́n ẹ wò pé ta lẹni tí mò ń pè rí yìí ẹni tá a ti fẹ́ rí tipẹ́tipẹ́ ni wọ́n ẹni tá a ti ń kọ̀wé pé ẹ máa bọ̀ lórí ètò yìí àwọn olólùfẹ́ yín lọ́kùnrin wọ́n ń bèrè yín àwọn olólùfẹ́ yín lóbìnrin wọ́n níbo lẹ wà àmọ́ wọ́n wá ní kẹ́ ẹ̀ tó mọ̀ pé ìlú tá a wà yìí náà òkè ọ̀hún ò jẹ́ arí ti bí àmọ́ ní ìsìn ọlọ́run ti gbé ààyè yẹn ó ti gbé sílẹ̀ adẹ̀dúpẹ́ pé wọ́n ti wá bá wa lálejò lénìí ẹ jẹ́ àbẹ̀rẹ̀ ètò yìí ní kíákíá nítorí mo mọ̀ pé ọ̀rọ̀ tí wọ́n fẹ́ sọ fún wa bó ṣe ga tó yìí nínú wọn ọkọ̀ wa sápò tọ̀tún ọkọ̀ wa sósì ni ó yá ìwà nǹkan fìdílé ẹ jẹ́ àbẹ̀rẹ̀ ètò gbajúmọ̀ tèmi àlejò mi ẹ máa wọlé bọ̀. Ṣé máa ń wá sílé wa tí a kì í pè yín? Sọ pé akọ̀ tọ̀ tẹlifíṣàn akọ̀ rí yín nú ẹ̀. Kọ́ lọ́n ṣàánú wa náà ni. Ẹ̀kú iṣẹ́ takuntakun. Ọlọ́run á pè wá lérè. Àmì ẹ̀kú iṣẹ́ náà. Ẹ̀kú ijọ́ mẹ́ta. Àwọn ará ilé ń kọ́. Wọ́n wà ń bẹ̀ wọ́n tí ilé mi kúrò nílé wọ́n ní kí n ṣe máa lọ mówó wá. Wọ́n ṣe ń gbà. Ìdí yẹn gangan náà fi ní ilé yìí. Wọ́n tí ilé mi le. Mo fẹ́ kẹ́ kí àwọn olólùfẹ́ yín kẹ́dẹ̀ dárúkọ yín fún wọn. Ṣé ní gúngùn àbí ní kékeré? Bẹ́ẹ̀ bá ṣe fẹ́. Tí n bá fẹ́ tí n bá wà ń lo òyìnbó tọ́lọ́pàá bá mú mi tọ́ bá náà fẹ́ kọ tíkẹ́ẹ̀tì máa ní orúkọ tèmi ni olúwa gbé mi ga jọ̀ta lọ́jọ́jọ́ ọ̀tá ìbáyọ̀mí olówó ọba ni ò jẹ́ adùnbárìnmátòṣì ọmọ adéyinka ṣùgbọ́n tí ò bá mú tíkẹ́ẹ̀tì dání jẹ́ pé wọ́n fẹ́ fún mi lówó torí tó bá lọ gùn jù wọ́n lè má lè kọ́ tán olúgbéńga ọmọ adéyinka lèmi jẹ́. Ẹ ṣe ọmọ bíbí ìlú wo gan ni bàbá wa? Lórí òkè òun pẹ̀tẹ́lẹ̀ ibẹ̀ la gbé bí mi sí o ibẹ̀ la gbé tán nù eko náà ti tọ́ mi dàgbà ọmọ abẹ́òkúta rí àwọn tó bí mi lọ́mọ ìyá ìyá mi ọmọ ìsàlẹ̀ èkó ni wọ́n ọmọ olùwà ọmọ akọ̀sàmákọ̀gùn ọba ṣùgbọ́n àwọn tó bí mi lọ́mọ ọmọ abẹ́òkúta ni wọ́n. Làwọn méjèèjì? Làwọn méjèèjì. Apá abo ni lábẹ́òkúta ni. Tẹ bá mọ ibì kan tó ń jẹ́ ìbẹ̀rẹ̀kòdó ibẹ̀ ni family house wa tó ń pè ní kí ló ń pè yorùbá náà. Ilé ẹbí. Ilé ẹbí mo ti ní mi ní sọ yorùbá lórí. Agbolé yín. Agbolé wa ẹ sóríire àbí tí agbolé wa wà nìyẹn. Ṣùgbọ́n ngbà tí à ń dàgbà ngbà mo wà kékeré ọdọọdún la máa ń lọ sí láti lọ ṣe ọdún ṣùgbọ́n ngbà tí ìyá àgbà àti bàbá àgbà dẹ̀ ti dàgbà wọ́n ti rí bí àgbà ń rè àti wá dọmọ Èkó báyìí kọ́ lọ́hùn kó má jẹ́ ká jìnà sílé. Àmì báwo ni kékeré yín ṣe lọ gan àwọn iléèwé wo ni ẹ lọ. Ngbà tí màá kọ́kọ́ rántí pé wọ́n lọ iléèwé mo lọ sí iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ kan ní Arígbájó lọ́nà Abẹ́òkúta ní ọ̀nà ìfọ̀ yẹn ṣùgbọ́n ọjọ́ kan mo wá rántí pé
ngba ti iyaya mi wa bo se bu sekun niyan ngba ton re mi kilode akuro na bo mi latori dse ni eh won ba gbe mi won ba gbe mi pada so pe e wa e le pa ile ifo mi e mu wa lo si mon local nursery school ni yaba lati mon local nursery school mo lo si government college erikmo ni surulere lati government college erikmo mo lo si international school ni ibadan ngba ti o waya mo wa wo pe ewo eko lo lohun gbogbo bo se tun pada si University of Lagos niyan ti mo wa ka BA won ti mo ni BA ni English ede oyinbo ede gesi nkan ti mi se gbo ede yan rara niyan tori won ko da gbogbo eru mo wa loju ni oyinbo lo ma ni iyan to wa lati America American ni iyan to ba wa lati Nigeria ni iyan to ba wa lati Mexican ni da wa ni iyan Jericho te ba ni Jerican won le gba so wala won sa daru mo wa loju nkan ti bi ti mi se ki fe so ede oyinbo po ni po ni yen come alo get me oh eh o ye mi no ise ta mo yi mo eh bi mo se so ni ibere eto mo ni afẹ le pin si bi ona merin marun osere theater ni apani lerin ni soro ni olowo tun ni bawo ni gbogbo irin ajo yi bawo lo se bere ah adupe lowo Olorun ngba ti form 3 ni irin ajo na ti bere sugbe mi o mo ngba ti mo wa ni form 3 ani teacher kan won ti the professor Mrs. Omoegun bai won ko wa po pe ka wa sere ori itage kan I said the gods are not to blame by Olaro Timi mo wa ri pe mo sa gbadun ba se wa lori stage yen so to ba ni ka law school to ba ti de laro ani wo e ma law class e ma bo e je a ma se rehearsal as mo sa ah ko to lo ran wa sere ta lo fe law class pe mi gbadun eleyi ngba ta wa se tan bu won sa so pe ah o de se dada o ngba ti mo wa lo si Ibadan man lo si UI gan man lo si theater arts department won bo awara le wa won gba kin se theater arts mo wa wo pe kini mo le se o ore mi kon roti mi alotajo lo si government college erikmo wa pe mi wa si unila ngba to won fe se matric bo wa ra won kan won se re ori tagi won la won theater 15 mo ni ah ki boya ki wa ka theater arts mi ko ma mo won ni theater arts mi unila bi mo se mu English niyan bi mo se de unila mo join theater 15 mo sa se re sa sugbon awon eyan wa pe mi pe ah oga a fe se end of year dinner a fe se departmental dinner wa wa se MC ma bere mi o mo pe won gbowo si nitori won kon hug mi ngba yen ni won hug mi wa fun mi kiss that was a lovely one oh my god you're so funny oh god iyan na de yo mi won so wo lati le ngba ti mo wa graduate mo lo serve ni Benue won ni camp na se awon odun wo le se tan ni lewe giga ti teko ah e ma je ko mo po modern ni mi o anybody ya wa ni pe boya e je ko mo po modern ni but emi ni sogba ti mo jade bo 1987 mo wole sa odun merin la de fi se course but mi ni sogba ti mo jade e ma so e ma je anybody mo so ngba mo wa de Benue ni camp na se awon mo organize awon ere ori tagi mo organize beauty pageant mo o ye ki n pada seko sugbon director so pe mo le je ki n pada seko pe agbodo ile ite ti bere yi mo de tun gbabo fun state fun state ngba yen so won na le je ki n pada seko fa odun yen la win NYC director's cup for the first time so I post me si radio Benue ibe na laarin ilu mo n se show mo sugbon ngba mo wa pada seko sha won ti ba mi wa se mo ti bere se ni odo egbo mi construction company ko mo ba won se corporate affairs ba ti e wo te so yo to emi wan iro o n se engineer le so fun eju owo ta so fe engineer lo awon na no de to wa ko mi si wa pe nkan to o mo pe gba to wa kekere to ba n se party le iwo lo ma n se gbogbo kini e ko pe wo bodai o ebi o le wa pe mi ku si bi mo se bere an
Anko omo kekeke jo. Hello children, hello uncle. If you're happy and you know, say amen. Amen. Ma konju ngba yen. A sha make wo yen die die o wole o wole. Mo wa ngba mo lo si MITV. Laye gba yen. Mo wa pade Akin Akindele to ba ti so efe kan ma ni ko so kan ma so meji fun. Bawo fele sise o but awa na ogbon tari gila awa na ah ngba aye mi ngba yen ah. Asha ase fun mi Davis o ti de fun mi Farodo yesi o ma wo wa o wa ke mi jo ko pe ah wa mo fe bere program kan so le wa ba mi se nkan lori e mo ni ko si wahala ke le fe kin se ke ko ma so efe mo ni efe bawo se le fe wa le mi ni e wo mi oni eyan sha bo nkan te ba so ta ba joko ye e sha ma wa so so asha so re pe ah that was nice so I for me o mo what to do ijo kan sabe kan se fose niyan. Hello, you are very funny. How much do you charge? Oh, I look in. I charge you, but I will call you back. Mi o de charge you. Mo sha bere pe ilu ni ka charge you. Ilu ni ka yesi. Mo se de won sanwo. Ah, won pe mi a so pe iye ton ma sorry. Nu wo boyo nse re mi. Won pe mi ka wa gba advance mo lo. Won sanwo. Tintin fi dele mo wo pe boya ma ni a. Wa wa. Wa wa ire la se. Ire la se. A de se yen ton awon bere si npe mi. Mo wa pade Alibaba. Ngba yin na mo se music mo lo bank e won se end of year party mo gbe music lo fun. Eyan kan to wa mo mi lati yule wa so so Alibaba pe ah. Alibaba ta wa lele yi o ni iwo na so joke bi meji. Mo sha so ah ise wo lo nse. Mo ni ajo iwo na wa se comedy mo lo Olorun ma je. Mo se ta si waju ase eyin na ta si mi mo. Bi mo se wa ban waju. Mo se ban waju niyan. Ise kan lo so mi di ilu moka si ori TV de mi a nse mi mo bi amule daruko bo a ma nse game show kan fun won nigba yen to je pe anywhere ta ba lo ni ah san sha bo bo sha bere le asha lo be bo lo nse gbogbo fo le niyan nse gbogbo niyan adupe lodo Olorun gbajumo leto eto ni gbajumo baba wa awon ololufe yin ti won tin ba yin bo ni ojo to ti pe ti won wo awon ise takuntakun te nse tinu won de dun si yin awon kan ma lawon ni beere fun yin awon to ni beere ni awon ti won de fe gboriyin fun yin awon na wa nbe mi ni jam question e se awu se ka wo e se awu abala yen ohun la npe ni oju abe oju abe kan ma lo so mi loju abe o e je ka jo so oju abe nko ah o le be wa lowo eh a re ra so okay ja so die die o ye ja soju abenku oruko mi ni Prince Adekusibe Adejimi mo ni ibere kan ti mo fe bere lowo Gbenga Adeyinka the first number 1 I notice pe he's a comedian and an MC so gbogbo awon MC and being a comedian, I've never seen him be co-act ni in any film. So I feel very quick. Kilo in shele gogo. She one interest ni no acting ni. Abi kilo in shele. And again, mo feel very quick. She want ni our boys turn to mentor, as in turn well under one turn to groom. Iditi mi fikin saba. She cinema ni pe mi feran kama disappoint eyan mo mo pe ise cinema ise to ma ngba akoko ni mo ti se awon ikonkon bo bi kin se one scene kin se two scenes kin sa lo yi ti o je ki n fi so pe ah mi ni mo le ma fe se kini ni ngba ta koko se TV soap kan ton pe ni Edge of Paradise o ti pe gan ba te ba ri mi nbe mo gbe mo da bi egba eja shower sugbon igba ye ma nise won ti fi recordings si ma ko ejo je sai lo share yi tin ba lo tin ba ma fi de ma ri ta won yan pupo ti won joko ton do ri ma ko ah ko da mi de feran lati ma fi temi
di awon yoku lowo di elomi lowo idi pato ti mi se kin se ere ti mi se kin se ceremony sugbon mo gbadun cinema gan ngba ti mo wa ni Unilag mo se cinema mo se re ori tagi afẹ 200 igba yen gan mo se mo wa nu ere kan bayi to pe mi checkmate o ti pe gan bayi kan to but omo igba yen omo koko mo se nu to romode la wa as ko wa youth re idi ti mi se kin se niyan then se mo lawon ti mo group melo melo me awon gbogbo gan ti wa do ga mi bayi se le dariko die fun wa ninu awon ti en so okay oga ma daruko awon oga mi kan omo baba number 1 George Will won po Ochmouth Edmaster won po won po lo Oluwaseun e je pada soju ebe oruko mi ni Bamiyo Dada mo soro lati Federal University of Technology Akure ara awon gbajumo ti mo like you ni Gbenga Adeyinka mo like swagger I'm like we should man present we should man share our swags there and I respect you also bro I just pray that God makes you better and bigger amen amen I wish you the same too my brother be se fe kori fun mi ari be ju be lo fe yin gan ami ami ibere ti o wa lati odo ikanna na awon lolufe yin iyen Kemi Ade Dolapo won ni pe bawo ni e se nse ti igbeyawo yin to fi to yi fi ngun rege nipa ise te nse ah emi ko niyan o olohun emi ko o olohun ni iyawo mi de ni olohun de n ba mi se oluwaseun olohun atubo ba mi ni pe gba awon degree yen mo bayi eh lagbara lowo olohun ami eye orisirisi ohun ni a mo pe won ma fun awon eyan ni papa ni ilu yi ati loke okun ben o ti to bi melo te ti gba ah tin ba ni ki nka ile asu ile amo mo ibe kan wa ni office mi te ba wole ato gugu e bayi tawon eyan kan ba wa ni ah mo fe le toro sugbon ninu gbogbo ife eye yen iyi ti o man da mi lorun ju lojojumo ni iyi ti ogbeni to soro keji yen to fun mi nsin to ni ohun je kan na awon fans because okunrin to n sun rara fo okunrin egbe ise lo se ako ise lo se ki Nigeria to le so pe ah mo n gbadun e o so gbogbo awon ti ma n pade lojojumo to ma ni ah mo n gbadun yin awon yen gangan awon ami eye ti mo nife si ju gbogbo eyan lolufe baba wa Gbenga Adeyinka the first se eyi ni awon ibere mi te fe bi won number ti address to han ni owo lowo ba yen loju amu ma oran yin oun ni ke ma fi awon ibere yi ke ma fi ranse si emi de ni dani loju pe ta ba tun pe yin e je wa ni bo me who am I me lo gan ni mi ton ba sha mi ton ko bi sinu Ghana Ghana must go emi wa ni wa ma wa e se gbajumo leto eto ni gbajumo mo kari mo lulu mo lulu mo lulu mo jo e fun mi lo mi e ba mi gbo mi e na mi lo e fun mi lo mi and please better have my money is pay me what you owe me oruko mi ni Aramide and you're watching Gbajumo baba wa ninu oro yin lekun eyin na ni e so fun aburo yin yen capital Femi pe ede yoruba ede to se koko ba wa ede to se pataki ba wa ede ta agbodo tanu ni ba wa awa na le se wa wa wo pe ki la le se ona wo la le gbegba lati le ma da awon eyan leko lati le je pe kon mo pe se ri ede wa yi ki n se nkan ta gbodo fi sere ede wa ko so ohun to da to se so ti e to se se ka so yinbojo loyinbo lo oh awa gan ti yoruba ma n ko lenu oju ma n ti wa tori oyinbo ki n ko yinbo lenu
oju man ti wa sugbo o ti fe ko won lenu a ni ona ti awon de no le de won wa tun yi wa tun yi wa mole eh idi ta wa na wa fi gbe abala ta fe wo ita fi gbe kale ni exam de te joko dada exam de ka to bere se mo gbo yoruba go emi na ri ah oh sugbo mi feran ka yan ma fi pe mo ngbe raga ah so nkan ti ma se ni pe ta ba ti de bi awon ibere te fe bere ni ma mo mo e wa nigba mi nigba gbogbo e yi ti n ba mo mo le gba but ma make sure pe mi gba gbogbo e ko ba da bi pe ah boy Gbenga Adeyinka yen gberage po ko gberaga ni se ri gbogbo awon alejo to ba nwa ibere meta nu mewa ni ma n fe ko mu amo tori nkan te so ma fe ke mu meje ah eh oya ah bo sa ti so pe ma mo mo ma si oya e je a lo cause eh ni be mi ejo e ba si se wo gbo e ba si be se to e sha lu ni abala se o laya ohun la wo bayi ah mo laya o eh mo laya ko ti fe gbo na niyan mo laya o ko le ma mo we ni mo laya o ama ya wa ya wa o ti tan eh o ye ba mu bere meta si ah ami eni o eni Eji o. Ami. Ire ni ko mu. Ami. Ire ni ko mu. Ire ni ko. Ire ni o. Odi meta. Ah, mo ri won. Mo ma won eleyi. Eh eh. Mo mo ko e. Ebere ko te fe bere mo ma won eleyi. Ibi ti e mo pe mo. Ibere kewa to je akoko. Ite ni ibugbe eye. Ah yes. Giyan ni busun ta won erun. Ibo ni le oyin ah se mo so mo me le now oh yeah but tin ba gba won ro pe mo gbe raga ni won ni ro be igbo loyin gbe igbo inu igbo alora bi la bi inu igbo lo ninu kini ile oyin yen ki no npe ninu igbo ki no npe kini yen eyan ba wo ti ba so won ro pe mo won ro pe mo gbe raga ni ikun ikuni e ma wo ti ikuni e ma wo ka gba pe kuni eh ka sa so pe kuni but nu mi de dun pe fi ara bale e fi si mo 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 ni o ko ma da bi pe eyan gbe raga afara ni le oyin afara e fe so iyi ti mo mo niyan bo mi fe so sita ehe ka mi ma ro pe mo gbe raga afara ni afara se le tun bere kin dawon ejo tori olodun e ti gba lokan yin afara to da afara ni bridge wala wa yoba de uya ebere mi olodun ibere ikarun to je ikeji ni itumo eleyi fifi igi ti a fi kuku agbado ha si oko ti a gbin ewe be si ni eba ona tabi ni arin oko kini yen tumo ni won fi pa lele won fi pa le be ni ikuku agbado se won ti jeton abi won ti jeton to ba ti di kuku won ti jeton ni won ti jeton se agbado to wa lara itele se susun ni abi sise mo bi ti mo n lo o emi na ri ko ba je susun ko ba je sise ikuku agbado agbado ni oko dongode anonso yen aiwo owo fi oku fi aiwo ma wo be o bo ba wo be perin ti e ba eniyan e check e se bi eni fe gba die amo ni nkokon ti e lati fi pari e ma wo be o lai se kini lai se uwo so bo ti bodo meji ba se bi ba mi iko mi se fe wa re o bo wa na gba keta o ko ba lo wa re meji o o tumo si pe enikeni ko gbodo ya mu nkan nibe lai gbase lowo yes lai gbase lowo e to ni oko e ti egba die pe ko gbodo de be amo to ba gbase ti o ba gbase lowo e to ni oko roshobodi
Rodi Masho. Kidi Samati. Mwakani mo gba yen half. Amulu mala de. Eyan ma wo nti. E ma wo nti. E ma wo. Ibere ikejo to je iketa. A fe pa ewure jiyan. Adulorun. A fe pa agutan bolojo jeka. Adulorun. Sugbon nigbati a fe pa keke mbete jeko. O ni ayafi ke ati apa dudu ohun. Oro de hun nkan te de mo ni oro pe si ba le se mo pe mo pe nkan te mo ni o ye so again a fe pa ewure jiyan adulorun a fe pa agutan bolojo jeka adulorun sugbon nigbati a fe pa keke mbete jeko o ni ayafi ki ati apa dunbu ohun pot ni ah okay, ngo lo je mangudu. Ah, ti mo ti ro pe erin ko. Eranko ni. Eranko. Oni kan fi apa dudu. Apa, apa ni kan ti kan ni oni kan fi dunbu ohun. Kan gele. Apa ni won ti ma npa. Ah, ko so den family wa. Seri eranko yi. Ah, o. Eju eranko yen fun mi. E ma daruko e o. Kan ma pe eran mi lowo. E ma daruko e. O ma ni ora gan. Elede ni e. Elede. Elede ni. Elede. Mo so ti mo gbo ni mo. Ah, igberagade. Mo so. Mo so, mo ko mi fe gba omiji ti bi tele. E mo mo ni o. Ko ba so pe iyo ni igberagade. E ri pe gba ti mo so ele, ko ti ejo mi loju. Emi na ri. Elede, elede. Elede, elede lasan. Elede. Sugbon kini to fe palabiya? Ibe lo ni ko ti ma pa. Ki lo se? Wala wa. Ah, Wọ́n kì í dúnbò ẹlẹ́dẹ̀ láti ọrùn. Yorùbá. Nítorí àfẹ́ ká ṣàwà. Kò parẹ́. Kò parẹ́. Ìṣe wa àti èdè tá a nífẹ̀ẹ́ sí i. Àfẹ́ kò parẹ́. Èdè tá a fi gbé abala. Èèyàn mélòó ló máa ń gba kinní? Kì wá ṣe pé ká fi mọ iye èèyàn tó ń gbà. Bí kì í ṣe pé ká fi máa dára wa lẹ́kọ̀ọ́. Ẹ jẹ́ ń béèrè àwọn ọ̀gá mi kan tí mo rí pé babaláwo ni wọ́n. Tó gbọ́ Yorùbá kú. Nice. Mélòó ló gbà? Àwọn náà dẹ̀ gbìyànjú. Mélòó? Wọ́n gba bíi méjì. Ah, tí mo dẹ̀ gbẹ́ yọ kan. Ẹ̀yin gbẹ́ yọ. Àtàbọ̀. Ah, mo gbọ́ Yorùbá o. Ẹ mọ̀ pé nice, babaláwo ni. Báwo ṣe lè babaláwo ni wọ́n ni? Mi gbọ́ Yorùbá yẹn, ẹnu ọmọ ti kọ́kọ́ gbọ́. Ṣàkátá pàrà là ń sítọ́, ojú àfọ́fọ́ mo kí a. Kí ló tó tún pọ̀ fọ̀ torí ọlọ́ o. Mo ní kí ló ń jẹ́ ṣàkátá pàrà là ń sítọ́, ó ní àṣẹyìn ọmọ ni. Ìbéèrè tèmi nìyẹn kí ló jẹ ṣàkátápàrà là ń sétán. Tá a bá ti dọ́dọ̀ bọ̀dà nice bọ̀dà bọ̀lọ́rẹ́ wọ́n láti túmọ̀ ẹ̀ fún wa. Èmi náà ẹ jẹ́ nǹkọ́ yìí àwa gbọ́ Yorùbá yìí wọ́n fi ara àwọn èdè tí Ọlọ́run fi lé wa lọ́wọ́ nìyẹn. Ṣẹ́rí ṣàkátápàrà tí a bá fẹ́ sétán láti èjì àìsí òun ló ń jẹ́ ṣàkátápàrà. Là ń sítán. Tí wọ́n fẹ́ ní ojú àfọ́ ọ̀fọ́ tán. Ìjà. Ẹ gbá. Ẹyin gan ọgbà. Irọ́ ni. Ẹ gbá. Ẹyin tí mò ń wò yìí. Ẹgẹ́yìn. Adalo èdè. Ẹgẹ́yìn. Akọlọ èdè mi. Ẹgẹ́yìn. Mo ti bẹ. Ẹgẹ́ kúrò. Mo ti bẹ. Mo dẹ̀ wọ́n mi lé wọ́n ní má bẹ o. Mo ti bẹ. Ṣé pín mi ìgbà? Ẹ gbá. Ayé o. Ẹ jẹ́ kí mi kẹnu tèmi síbí. Láyìnká ò gbà. Ayé o, wọ́n ti get me. Ẹ múláyà ẹja àmàlà ẹja kúrò múláyà ẹja kúrò múláyà. O ti sùn nínú ni. Mo gbádùn ẹ̀kọ́ ẹja kúrò. Gbajúmọ̀ lẹ̀tọ̀. Ètò ni gbajúmọ̀. Bàdà Gbenga tẹ́ ẹ̀ bá sí níbi tí ẹ ti ń ṣiṣẹ́ eré. Kí ni àwọn nǹkan tẹ máa ń nífẹ̀ẹ́ láti ṣe? Ah, mo fẹ́ràn bọ́ọ̀lù àfẹsẹ̀gbá. Ṣé yìí máa ń gbádùn sí? Ah, tí n bá gbà ń sìn, èyí ló máa fi ṣe bọ́ọ̀lù. Ẹ rí bí mo ṣe ráùndù ni. Mi ìgbàmọ̀ sì máa ń wò ni. Ẹ kò máa ń wò ni. Ẹ wọ abala gbajúmọ̀ ń jó òun ló kàn ní ìsìn. Ẹ bá ń gbóhùn sókè. Ẹ jẹ́ àjọjọ́. Thank you.
ofi worry me ni awon ijo ta jo si yen talent ko that should be General Prince Adekunle ben I think ben kini won pe akole e mi ranti aye nreti eleya eyan lolufe wa le se bi mo so fun yin lekun e le so fun mi pe igbadun eto teni awon ni won tun pada bo abi be ko e lagbara lowo lo amo e wa ni lo lai je pe afun yin ni ebun yi lati odo olotu agba ni to gbajumo e se pe apin e je wa ni o e se mo dupe MTN na awon na won ni ka fun yin ni ebun yi orisirisi kan. God bless you. Eto yan ma tesiwaju o. O wa ni nkan tin ma nse. Mo ni ki ma se nbere ki se npari ni. E je nki awon ara ile. Sanunku jamaa sunana Gbenga Adeyinka. Sirikin daya ni. If you don't speak Hausa in dey wo afambu Gbenga Adeyinka one. If you don't speak Igbo obokia elime Gbenga Adeyinka. If you are Urobo Urobo wado odeme Gbenga Adeyinka. Fun eyin baba wa eyin mama wa eyin ti wa e pele nbe won. Oluwa gbe mi gajo ta lo. Ota e ba yo mi oluwa oba ni oje omo Adeyinka le mi nje a mo pe won eto yi le oke okun. If you don't speak Yoruba bonsoir je m'appelle Gbenga Adeyinka. If you don't speak French dubro pajalorat spasiba Gbenga Adeyinka. If you don't speak Russian go to Aben go to Morgan Ishben Gbenga Adeyinka. If you don't speak German sabonani iga malami Gbenga Adeyinka. If you are not from South Africa ni hao itwa wa nya e se eyo lo le fe so gbajumo e wo ikun mi ti se bi eni fe be e je ntete ma lo le ayo ati idunu ta fe jo ta jo fe fi yin sile ni pe lase lowo eledumare ohun na la tu ba yin ni ojo mi ojo ri ta tu ma mu eto yi wa si ojo amohun ma oran yin adedo yin kokoyi lo nde agbere pe layo Lion.